Mojuba koda. Mojuba seda. Ibenya junilo. Mojuba yin lo ni o. E ma je kin tenu gbobi o wo. Ele ti mo mu wa fun wa loni. E ka ro, e ka san, e ka le. Nibi kibi te ba tin wo mi loni. Ana Olorun ba ko ni fi wa sile o. Oruko mi ni Dr. Aviz Abolade ti o gbaye mo si omo baba Aramide ti a ti wa nkan fidile ti a ti fidile nkan leni a tun jọ gbadun ara wa e dakun mo be yin eyin te ba ti subscribe mo fi oba to da mi to da yin mo fi be yin e ba mi subscribe sori channel wa yi. Ba ti wa subscribe e ma gbagbe lati tan agbo to wa legbe subscribe yen sile agbo yen le moran wa leti pe a ti wa lori atẹgun ba ti wa wo program wa te tin wa awon eto ti a nse yi e ma ba wa pin ka ko kale ko ka oko e pin fun ara e pin fun ore e pin fun ojulumo o le je anfani fun gbogbo wa kọ́n ọlọ́mọ ṣe wá ní ẹja inú kànga ọlọ́run kò ṣe wá ní transformer tó mara yóò máa múná tó máa múná bẹ́ẹ̀ àti mi àti àníkàndàmú. Eléyìí tí mo mú wá fún wa lónìí ni iṣẹ́ àánú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wà tó jẹ́ pé ó ní àwọn èèyàn ńlá lẹ́gbẹ̀ẹ́ tó yẹ kí wọ́n máa ṣe àánú ẹ̀ àmọ́ ọlọ́run ò fi omi àánú ẹni yẹn kò fi sí wọn lójú àti mi àti aláàánú wa kò ní jìnnà sí wa gbẹ tí ó ṣe wá láàánú tí ó ṣe wá lóore kọ́lọ́ bá mi ṣàánú ẹ̀ kó wá rántí mi kó ṣàánú mi. Báwo la ṣe ń ṣiṣẹ́ àánú yìí orúkọ lọ́wọ́ èyí tí ẹ̀ ń fún wa ní ẹ̀bùn ẹ ṣe o àpò sásámùrá kì í gbẹ a ní wá owó tì láti ṣe ìdùmàrè lọ́wọ́ mi lọ wá èso abèrè èso abèrè ẹ bá mi wá ṣé a ti wá wọ́n pe ewé kan ní ewé imí èsú bá mi wá èso imí èsú òun náà ni wọ́n ń pè ní rẹ́rìn kòmí òun wọn pè ní rẹ́rìn kòmí ẹ bá mi wá èso imí èsú yìí àti èso abèrè ẹ jẹ́ kí a wá lọ papọ̀ kó kúná dáadáa wọ́n pe ẹ̀fúnmù kan ní divine favour níta tí lọ tó ti kúná yìí a wá da sínú pẹ̀fúnmù yìí ẹ bá ti wá fẹ́ máa wẹ̀ ní gbogbo ìgbà mo dúpẹ́ lọ́wọ́ èyí tí ẹ̀ ń fún wa lẹ́bùn lọ́lọ́kan ọ̀jọ̀kan ẹ ṣe àdúpẹ́ o ọwọ́ yóò ní kan ìsàlẹ̀ àpò ẹni tó wá nífẹ̀ẹ́ sí àwọn pródọ́tì wa lọ́lọ́kan ọ̀jọ̀kan àwọn náà ni ẹ̀ ń wò yìí a ní àgbọmọ ìdákọ́lẹ̀ olè ń wò yìí o àgbọmọ ìdákọ́lẹ̀ bákan náà a ní àgbọmọ infection àgbọmọ infection a sì ní àgùn jẹ̀díjẹ̀dí nógbé jẹ̀díjẹ̀dí aba flusher powder a ní àgùn alẹ́ gbagigbagi báwa tí a lè gbé ọkọ̀ lọ́sọ́kọ dáadáa bákan náà a ní àgbo ìsétọ̀ ìsétọ̀ fún ẹni tí orí tọ̀tọ̀ dáadáa a sì tún ní àgbo fún ẹni tí ó ń tọ̀ látọ̀jù tó jẹ́ pé tó bá sùn lálẹ́ báyìí kílẹ̀ tó mọ́ ọlọ́run mọ iye ìgbà tí yóò ti máa jí tọ̀ àwọn àgbo yìí wà nílẹ̀ ní ọlọ́kan òjọ̀kan. Báwo la ṣe máa ṣe é a máa wá da powder yìí sínú perfume divine favour ṣé a ti dà sí i ẹ jẹ́ kí a fi àpò kó kúná dáadáa a máa dà sínú perfume yìí tá a bá fẹ́ wẹ̀ a máa da a máa jí pọ̀ dáadáa
a ma da perfume yi sinu omi die die ka wa se adura to ba wu wa ka se si pelu ogo olohun a ri anugba lowo omode a ri anugba lowo agbalagba a ri anugba lowo okunrin lowo obirin oju bayi na lo oju bayi na lo ogun opo a ma ba wa ni meji meta ni ogun bi o se je niyan o oju te fi owa oju na ni fo o eti ti e fi gbo mi ti na ni di ibanuje wa kere o tobi ko ni je pin mi ati borogodo aye ko ni lu fun ajo ire o odigba kan na.